à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Ìjà ìlara kò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Inú Ìjàpá kò dùn sí oríire tí ọ̀rẹ́ rẹ̀ Àkèré ṣe yìí. Bí wọ́n ti ń lọ, ó ń wá ọ̀nà láti fa ìjàmbá fún un. Nígbà tó kù díẹ̀ kí wọ́n yọjú sí ìlú, àwọn ará ìlú kó ìlú. Wọ́n wá, wọ́n kọrin, àtẹ́wọ́ ń dún, gbogbo rẹ̀ ń dùn yùngbà. Wọ́n mú kí orí Àkèré kó máa wú. Wọ́n ń pé kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí àkókò tirẹ̀ kó tù wá lára. Ìjàpá bá wí fún Àkèré, ó ní ọ̀rẹ́ mi, máa fò lórí ẹṣin, máa dábìrà, ṣé bó ṣe wù ọ́, ó ti di ọba. Àkèré náà bá ṣe bí ọ̀rẹ́ rẹ̀ ti wí. Àwọn ọmọ Àkèré tilẹ̀ ń wí fún un pé bàbá ẹ máa rọra, ẹ sọ pẹ̀lẹ́ nìgbín gungi. Ìjàpá pa wọ́n lẹ́nu mọ́. Ó ní ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣe bó ṣe wù ú. Àkèré bá mú ìjánu ẹṣin, ó fà á. Ẹṣin bá kẹ́sẹ̀ méjì sókè. Ó fẹ̀yìn rìn gìnìgìnì bí ẹni tó ń dábìrà. Lójijì, ó di ìwọ̀ nínú kòtò. Nígbà táwọn ènìyàn yóò débẹ̀, ẹṣin ti ṣubú lé orí itan Àkèré. Nígbà tí wọ́n gbé dọ́dọ̀ ẹni tí ó ń to egungun, kò bá mọ́. Lọ́jọ́ kẹta ni Àkèré jáde láyé. Kò lè dórí àpèrè àwọn bàbá rẹ̀, kò lè dórí ìtẹ́ láti jọba. Ṣé wá rí i pé ayọ̀ àyọ̀jù ló pa Àkèré, àti pé ìlara ni Ìjàpá fi ṣekú pa ọ̀rẹ́ rẹ̀. Bí àwọn ènìyàn bá ń yìn ọ́, bí wọ́n bá ń kí ọ, máa rọra o. Bíṣu ẹni bá funfun, à ń fọwọ́ bò ó jẹ ni. Àwa nìkan ni ìṣe